everything my Yailen and your friend. But just like I've been telling you all this while on the phone, I love you. Mo fẹ́ fẹ́. And lóòótọ́ ọ̀rẹ́ mi ni Thompson. But kò worth èèyàn bẹ́ẹ̀ ká máa pè lọ́kọ ẹ̀. It's not worth it. And bọ́dẹ̀ ṣe máa ń sọ, ẹni tó lórí kò ní fìlà. Èèyàn náà tó dẹ̀ ní fìlà kò lórí. I'm so sorry. I'm just a little bit confused. Yeah. Shogo. And your friend. Okay. I have a question. Kí ló dé tó jẹ́ pé gbogbo ìgbà tèmi àtọkọ mi ò bá sí in good times ló máa ń pèsè? Nítorí mi ò fẹ́ kí inú ẹni tí mo nífẹ̀ẹ́ sí